ṣe o ikudoro ikusi ibo laje nitori bi ki n ṣe iroyin to munu enu dun na ni amuwa loni latare bi ati gbo pe Christ General Aduke Gold pe o sun ninu Oluwa eyi je nkan to ye pe a reti ni adota odun si woyi ti a wa yi amo ki la fe pe yi gangan nitori ko yi wa won ni pe inu ma n ku ma fo iruboju ogede si ma n ku ma fo more ropo Aduke Gold ku ati fe ko fi kokan ropo ni asiko ti a wa yi amo o ti fi ropo nitori ko je ku je pe isin na na ma gba iko this powerful soldier woman of Christ akin koju obirin ni emi a ma fi gbugbo re re yin Oluwa a ma ko ni bi David ni lo bibeli a si ma fi aye re fi jinki fun Oluwa Eledumare Adedase dare ki wa lo so fun o so wi pe awa ko la laye Eledumare lo laye ohun lo ni orun ohun lo ni gbogbo wa irinse lasan la je lowo re elemi ti gba ki Eledumare ba ka tu ka ju sa ti ke ni ohun to ba je ladule ohun na ni ma ba won je amo awo ti so gbo dagbere ai ti dagbere fo nitori pe ko si ti Eledumare ba ni le se oba to pa ni oba to ji oba to wo ni oba to wo ni ari ru ala le Eledumare oba to ji o ko jo keta jide ti ti o le se inu ni mi ta mo fe la o ti ko ni do ti yi to ba lo fe ni omo talaka dide to mo talarun pe sori aga ninu ko dide ko mo talaka fi saye meji See?